lè sọ bí òfin àwọn ọmọ o. Kàfáyà Kẹ́mi Ọmọlé mi lè sọ bí òfin àwọn ọmọ. Tókè tílẹ̀ tí mo pè yẹ ọmọ. Onípólé rẹ̀ kẹ́wọ̀ o. Ẹni òfin ní ìlàṣọ láyé bí. Kò lè pè ní lólóṣì káká. Ìgbà tí mo kàn bẹ́ẹ̀ lọ́jọ́ sí dákú. Wọ́n ní kí ló fẹ́ nàkú. Ìṣẹ̀dá mi máa bá bọ̀ dé wá mi. Ẹ̀fọ́ ló borí sún mi débi ọ̀la mo tọrọ o. Mo tún wà lára àwọn aṣáájú. Lẹ́mọ̀ ìròyìn rẹ̀ ní láìláì. Mo wà lára àwọn akáka o. Ìròyìn rẹ̀ ní láìláì. Ó yẹ sọ pé káka mọ̀rún fún àwọn ìwájú àbímọ́ bí wọ́n wà wọ́n. Pàṣípàdé o kàkà ní. Ẹni gẹ́gẹ́ mọ̀rún fún àwọn ìwájú pàṣípàdé o kàkà. Àtúndì kàkà ọ̀rẹ́ mi o. Àtúndì kàkà ọ̀rẹ́ mi. Mọ̀rún fún ẹ o. Mọ̀rún fún ẹ o kàkà. Sẹ́dá bàbá wá sí, ọlọ́ bàbá wí sí à, efele, máa sọ bẹ́ẹ̀ni tó ń bẹ́ẹ̀ kó ìmọ̀ bẹ́ẹ̀ tó ń sọ bẹ́ẹ̀ sì lásìó. Ọmọ ẹgbẹ́ dá àwọn èèyàn. Dákun ẹ má sọ bẹ́ẹ̀ni tó ń bẹ́ẹ̀ o, wọ́n ìmọ̀ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sì lásìó. Ọlọ́run ọmọ gẹ́gẹ́ lọ́lùjọ́ àgùntàn tèmi, èyí kì í ọjà láàyè ní ọmọdé pupa. Ọlọ́run ọmọ gẹ́gẹ́ lọ́lùjọ́ àgùntàn tí a, èyí kì í ọjà láàyè ní ọmọdé pupa. Kàkà mọ̀jìrá ní ìtọ́jú tó ń bì. Ó jẹ́gẹ̀dẹ̀ ó mú àbí náà sí o. Ọ̀tọ̀ bẹ̀rẹ̀ mú kàkà ló mú àbí náà sí o. Efele ọdẹ sẹ́yìn pọ́npọ́npọ́ ọdẹ sẹ́yìn wọn. Lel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 e oya kaka ju ìdí ẹsẹ̀ yìí jó ìdí ẹsẹ̀ yìí jó. Oje ṣe fáyà táwọn oje tàbíkì yá ilé pírípọ̀sà ilé ṣogo ìyàwó. Àwọn kankarali ayọ́tajú wọn sáyidì. Epo lè ṣiṣẹ́ sọ́wọ́ kàfáyà jù rí ẹsẹ̀ yẹn jọ kàfáyà jù kẹ́mi o. Epo lè lélelelele o lélelele o. Wọ́n ṣe kó bá jà o, wọ́n ṣe kó bá jà o. Kàkà wọ́n ní o máa jẹ báwọn ọ̀dà aṣọ yẹn. Àyà tí ó dọ̀ ní. Bẹ́ẹ̀ pàkírun tó máa ń kìtò ìwé bẹ́ẹ̀ ajé ìtàkì àá. Sọ́nà mu. Darí inú náà kò ní í ṣùlọ rárá. Ẹ̀fọ́ inú kan o, wọ́n ní fi ṣó ẹ bá wọn mọ̀ òṣìnà pé bẹ́ẹ̀ o. Ó dáre sáìdì o, ẹ bá kájú wọn o. Ọkọ̀ kẹ̀kẹ́ ní ẹ o, ẹni tó gun kẹ̀kẹ́ ní ẹ o.
ní ẹ̀ o. Ìyá kan mi sọ̀rọ̀ fẹ́lẹ́ àkìbù o. 001 ọ̀pọ̀lọpọ̀ super Lagos State. Èèyàn ti tàbá sẹ́kọ̀ o. Efẹ́lẹ́ mo ti rárí gbọ́dọ̀ bíi ẹ̀ tó gbé ọdún bá lọ. Lálẹ́ ìdígbà mi ètò ló tàbí ọ̀lẹ́. Àwọn orí bọ́lẹ̀ kú ètò ló tàbí ọ̀lẹ́. Orí tí orí bọ́ọ̀lù yẹ ètò ló tàbí ọ̀lẹ́. Orí tí dáwọ̀ níyà ètò ló tàbí ọ̀lẹ́. Orí ló tàbí ọ̀lẹ́. Senatorial shower, Amora, Oko Amora, Kosho, Kedamo. Ìyàkùn yà kẹ́bà ní ma sọ. Ọ̀dọ́ wọn ni jà ó. Ọ̀dọ́ wọn ni kàkàrẹ́ ó. Òkè ká òṣèwọ̀n. Ilé bàbá mi rọrùn mo ṣe. Ọ̀jìnì kọ́. Ìlà làbú ẹ̀ ṣoṣo kíkà òun kẹ́ ó. Aláàbí ṣẹlẹ̀ London, Ogeda, Senatorial shower, gbogbo àkùnrin àbọ̀tàbọ̀tà. Èèyàn kúnlẹ̀ akẹ́bàjá àti ọkọ̀ ìṣòkò. Ogeda, sọ̀fún ọgbẹ́ bọ́ọ̀gà lóbi ìtòlẹ́. Ìdọ́tẹ̀ máa sọ̀rọ̀. Ogeda, lóbi ìtòlẹ́ yíwọ́ lábàá. Orin Alábí máa sọ wá. Fẹ́lẹ́sẹ̀ ayọ̀ òkè máa kọ́ bá ẹbí ìgbà. Àwọn àmì ìgbòho lọ́dún. Sọ̀rọ̀ àbẹ́yìn wọn ṣòwò ló máa ń gbà ńlá. Àwọn sẹ̀mí ò aṣọ pálábẹ́. Àwọn sẹ̀mí ò mi aṣọ pẹ́rẹ́rẹ́. Òkè dára ní bàbá mi. Ìyá Alábí ò ẹsẹ̀ kí fọ́ra o. Òkè dára Senatorial shower. Gbogbo àbọ̀là pátápátá tájú ẹ̀ṣẹ̀ mọ̀ jíìnì ìrànlẹ́ mo ṣeun. Bàbá bàjá ni òògùn mo ṣe. Àwọn tẹ fẹ́lẹ̀ gángan nìyẹn. Wọ́n náà wọ́n 001. Èé fẹ́lẹ̀ gángan nìyẹn. Àkíwò wọn títí. Ìgbà ìṣòro rẹ̀ yìí náà. Ọdún bá mi gbẹ́jà ká fáyà ọ̀nà àfáyà tó mọ́dà bá kan bí. Mọ́dà kan bí ó dà rẹ̀ là báyọ̀ ṣe. Òkè náà, ìwọ kan ló pa ọ̀tá ẹ ló pa. Èyí làwọn tẹ
lọ́wọ́ òṣùpọ̀dọ́wọ́ sẹ́ni omi àṣùpẹ̀lẹ́wẹ̀ o. ọ̀gá rẹ̀ mọ̀ bá tọ́lú. Kẹ̀dá àmì àwọn làwọn ẹ̀ka ọkùnrin. Àwọn eléyìí ó ti pẹ́ ní gbogbo ẹ̀gbà ó ṣe dáadáa sí wa láti gbà ẹ́ lọ́rùn nígbà tí ó ti ń sin kankan látàrí jùgbàjùgbù látàrí nomi nọlẹ̀ lòkè dára fi ń ṣe dáadáa sí wa ọ́ làwọn ẹ̀ka ọkùnrin èlèlè tí ẹ̀ lòdì àná fi tó kó. You